Shark, mommy shark, I want to do hospital. Oh, I need to buy me more alone, mom. Be more alone. Wash your shoe. Put that in the shoe. Ti ba gbe pe to ba gbe lasan le yan wo eyan keyan to ba wo aso tutu so mo ni nkan ti se ni dibe lo fi pon fere be si se pa kunu eyi to lo fun yen la ni iseju kan si meji o le gba lowo e ni ah ah o to no mi labi aso o ju be se lero lo olodun wa la njola nigba to de won olodun o gba pada lowo wa pe o jija tin ba gbe yawo wa le fun goda mi lori yi to ma pe aso o n be suje un omo te su fun eda omo ti mo wo ye lere omo agba ode ninu awon ile resi ni a n kere lo le to je ninu awon be be good day mi gan sana ni.